wọ́n ní bí àmì ẹ̀yẹ the most calm celebrity wife tó bá wà, wọ́n ní Madam Ruth Adekola òun ni kí wọ́n gbé fún o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa ìyàwó Adékọ́lá tórúkọ rẹ̀ ń jẹ́ Ruth Adekola tọ́pọ̀ ènìyàn máa ń sábà pè ní mọ́mì D1. Òun ni àwọn èèyàn máa ń sábà pè obìnrin náà o. ọ̀rọ̀ arábìnrin yìí ni wọ́n ń jẹ lẹ́nu lọ́tẹ̀ yìí o. ọ̀rọ̀ mọ́mì D4 òun ni ọ̀pọ̀ ènìyàn sọ lọ́tẹ̀ yìí. wọ́n ní bámì ẹ̀yẹ the most calm celebrity tó bá wà, wọ́n ní mọ́mì D4 ló yẹ kí wọ́n gbé fún o. Ruth Adekola òun ni kí wọ́n gbé àmì ẹ̀yẹ the most calm celebrity wife fún o. nítorí bí wọ́n ṣe pé 22 years of marriage láìsí wàhálà kankan rárá. kábíyèsí olódùmarè. ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wò wá, tẹ́ ẹ ti máa gbọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì King Fax TV. a ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ ànìnà, ẹni bá ní amánì òun la ò ní dé bá ń lé o. láṣẹ elédùmarè, gbogbo ọwọ́ tó ń ṣí ẹ̀ pátápátápátá a ò ní réhun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. ìyàwó alálùbáríkà èyí tó máa dúró tì wá táyé wa á sì máa dùn tá a sì máa nóyin, òun ni elédùmarè yóò pèsè fún gbogbo wa o, lágbára elédùmarè o. bí wọ́n ṣe ń ṣe congratulation lọ́tún, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe congratulation lósì fún ìyàwó Odunlade Adekola o, tá à ń pè ní Ruth Adekola. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń kí arábìnrin náà o fún ẹ̀mí sùúrù tí ọlọ́run ọba fún o láti wà títí di àkókò yìí, látìgbà tí wọ́n ti ṣe ìgbéyàwó wọn ní ọdún 2003 títí di àsìkò yìí láìsí wàhálà kankan rárá o. ọdún yìí wá ni wọ́n pé 22 years of marriage, 22 years of endurance, 22 years of ẹ wò ó kábíyèsí olódùmarè. ọ̀pọ̀ ènìyàn ni wọ́n sọ̀rọ̀, wọ́n ní ọ̀pọ̀ àwọn celebrities yìí náà ni wọ́n ti ṣègbéyàwó tó lè jẹ́ wípé ọdún méjì, ọdún mẹ́ta, ọdún kan gan wọ́n á ti da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n tí ìyàwó Odunlade Adekola yóò jẹ́ bẹ́ẹ̀ o. láti ọdún 2003 títí di ọdún 2026 tí a wà yìí. kábíyèsí olódùmarè, káìkàìkàìkàìkàì wọ́n ló tọ́ kí wọ́n celebrate wọn o. wọ́n ní congratulations sí Ruth Adekola o, wọ́n ní congratulations sí mọ́mì D4 o. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n wá ń béèrè kí ni àṣírí tí Madam Ruth Adekola ń lò fún Odunlade Adekola tí kò fi sí ẹgbà mi o, ọkọ mi ò wálé, ọkọ mi ò jẹun, ọkọ mi ò fowó lẹ̀, ọkọ mi ò ṣe báyìí báyìí. káìkàìkàìkàìkàì wọ́n ní kí lohun àṣírí ohun tó ń lò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities yìí ni ohun tí ó ń ṣẹlẹ̀ nílé wọn tó jẹ́ wípé orí ẹ̀rọ ayélujára ohun láti máa gbọ́ gbogbo ẹ̀ o, tá a máa fà wọ́n lọ́tún, tá a máa fà wọ́n lọ́sì, tá a wá di ohun tí àwọn fáǹsì là máa dá sí ọ̀rọ̀ ìgbéyàwó wọn o. wọ́n wá ní kí ló wà lọ́wọ́ Madam Ruth Adekola o tí ò sí lọ́wọ́ àwọn ìyàwó celebrities tó kù. ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń béèrè lọ́tẹ̀ yìí nìyẹn o. ìbéèrè tí àwọn ayé ń béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun rèé o. àṣírí bí Madam Ruth ṣe ń ṣe òun làwọn èèyàn ń béèrè. ìdí nìyí táwọn èèyàn fi ń sọ wípé ó yẹ kí wọ́n gbé àmì ẹ̀yẹ the most calm celebrity wife fún Madam Ruth o. àdúrà wa wá ni wípé èṣù ẹ̀ṣẹ̀ kò ní da ìgbéyàwó náà rú o, lágbára elédùmarè o. ẹ wá jẹ́ akọ́gbọ́n lára mọ́mì D4, ẹ wá jẹ́ akọ́gbọ́n lára Madam Ruth Adekola o. ẹ̀yin ọlọ́mọge ìsẹ̀yìn, ẹ wá kọ́ bí Madam Ruth Adekola ṣe ń ṣe o, kẹ́ ẹ bá lè má ní ìṣòro nílé ọkọ yín o. ẹ̀yin alára wa kílẹ̀
tẹ̀yin náà mọ̀ nípa Madam Ruth Adekola mọ́mì D4, ohun tẹ̀yin náà bá mọ̀ nípa mọ́mì D4 ẹ bá wa fi sí abala ìrísí o. aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. The most scam celebrity wife Madam Ruth Adekola. ẹ má gbàgbé ẹ follow kẹ́ like post wa lórí ìkànnì yìí, ìkànnì King Fax TV. ire o.